be pon la la ni mo ni gbogbo akolo re a o da pada fun ti gbogbo e ton pa mi leni a so tele akoko ti mo ran jade si aye re ni o tun fa iko si inu aye re ni oruko Jesu loni ani loni loruko Jesu o ya pare amen padra fun gbogbo e da ton wo mi to de ngo mi lowo lowo loruko Jesu olorun odubuku o ya ko buku fun o amen Oluwa ile iṣu agbara ni olododo sawo be se loye o ye eja tun ka lo eja lo ni iriri imolaro wa agbara la olodumare awon ranse olorun alaye ti wa nle lati bo wa pelu oro olorun pelu adura pelu ise ami ati ise iyanu ti o gbowo won sise ti yin ni ke ti ni igbagbo to muna doko to gina denu be se n wo wa 10:30 sile lati gbo wa loruko Jesu oro yin ma dayo eyin gangan le ri kan e ki olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura loruko Jesu aye re ma fohun amen o ma dara fun o amen le kwa yo asi fun o amen le ko gwa asi fun o amen le ko la asi fun o amen wa se aseyori amen o se I ma pe o amen o se ta fi yin olohun re o ta fi gbe eledumo re ga loruko Jesu wa ni testimony amen gbadura Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle ina ni Dr. SMO Mustafa JP baba sebi oba lati ijo Cedar Golden Church land of reality ti olu ijo wa ni gbaremu ide obi airport area ni ilu Ibadan o ti ya ogogo Abuja apostle Dr. SMO Mustafa JP baba sebi oba de o baba sebi oba de o ayeraye sete lati na wa gbara Abuja FC Team for Christ 2021 si olorun alaye ti na mi ma jo bulabula ninu e apostle doctor SMO Mustafa JP baba sebi oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi dagba korea ni divine iro lowo la to ke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gbogbo ogun lo ma se gbogbo ede ma ja parara e ti aye ma bo sori papa grand saint john paul II catholic parish sojoju confederate housing kubo expressway kubo ilu Abuja bere lati monday 17 titi wo friday may 21 odun yi mago merin role lojo marun ototo ise mi ati ise iyanu oju koju ma sele daju iwo gangan le ri kan loruko Jesu baba emi awon woli agbara ni israeli mo gbadura fun gbo e ton gbo mi loruko Jesu aye re ma fohun amen gbogbo ila koja to ori loju ora toju ala to wa ba o lero to nja olaya loruko Jesu e je odo agutan o ya ko tu o sile amen o da segun amen Jesu oluwa wa amen e ka bo si abala ala ati wa ni abala ala bayi lady evangelist e so fun mi alawo lo wa nbe o la ala wi pe oko afese na ohun wa ohun wa si inu ile ki ohun to kuro ninu ile ohun ri omi ni ile le to si je omi to doti bi oko afese na ohun se wo inu ile o kosun sinu omi na to wa ni ile le to doti be ni ohun wole ohun wa wo kuro ni ile ohun si tun ara re se be ni ohun la ju saye oh my god itumo alaara re o omi to ori to wa le re to de doti o na ni iwa ti nbe lara re ikakan be to nse to de yan wi pe o le to ba jawo o le fa isan to ba wa ete kuro nbe oko re nsubu sinu kan yen iwo lowa ma toju e so tori na ki e si ara re ko de ni iwa memo ohun ko to ba nse to ba je imo tete mu kuro because ile eni omi yen wa o de ti ri po doti koko re to de o wa sun sinu re iwo lowa ntoju e o nilo adura itoni ni ala loruko Jesu ogun aye oni bori e amen arakunrin wa alawo lo wa nbe ehn iranse eleyi lala pe oun lo fun isi apapo bo se nlo pade awon ti won jo nlo fun isi na ori ti won je nlowo lo ba pariwo pe ori iresi jije na lesi wa e se ki a ke ja lo jare ibi ti won ti dide lati fe ma lo oni obirin kan jade to oun wa o fun oun ni iwe receipt to man jade lenu ere ATM yen iwe na gun pupo o fi le ohun lo pe statement of account re re o fun egbe alajeseku to ti wa lati ogun odun seyin o ni emi egbe alajeseku si iya lenu ohun ohun ye receipt na wo
owo to wa nbe po gan debi pe ohun o le siro re tan to n fi taji kini itumi yi gbo itumo ala re wa ri pe isin apapo lo nlo enikan bolu wa sowopo popo danu opolopo mo pe isin ma ni ere ninu isin yen ni ere wa ala to fun wa pe oja fafa tori pe awon tin je iresi ni oju ala yan to fun pe ah so nje na le sin je lakoko e wa go ni igbelo tu wa ni statement of account alaje seku beyan ba ngbadura order bi eni dajo ni ohun to wa ri pe owo ta ki le na tan o le na tan o lo o gbo de bi pe ohun na o le so iye owo na ni oju iran na o de ri pe oruko ohun ni o wa nbe so ri pe eleyi dara pupo fun o tori na tesiwaju lati ma se olorun ere nbe pupo fun o loruko jesu wa sasiyori amen lady evangelist e ba wo ewo lo wa nbe iranse ni ohun la la wi pe eniyan kan pe ohun ni ori ero ibanisoro wi pe se ohun ti ri alati iyen aro atejise eleyi ti o wo inu ibi ifowopamo ohun be ni ohun laju saye awon alayi alaibu ko ni won ja si iyen ni pe run alowo kan bo ni waju re ma foju di eniyan ni enu ojo meta yi tori en to saanu re o le funrasi pe o le saanu re anu kan bo ni waju re to de ma resort si oro olowode to le je ki itan re ko yi pada tori na bo gbadura fun o loruko jesu olore ati alaanu re o ni ta si e gbe to n gbo alayi bi wo ba gbagbo emi na so bi woli si aye re loruko jesu ni ose yin ti a wa yi o olorun a dun o ninu be ni yori jesu oluwa wa Olorun Mustafa ni o la la baro wa sore emergency kile o ni o potosu Olorun Mustafa ni o la la baro wa sore emergency kile o ni o emi awon woli agbara Israeli Olorun ti gbogbo nla ati agbara tosi agbe yin ga lori egba ope wa loruko Jesu amen ogori foruko la re Jesu oluwa wa amen ma gbagbe oluwa ni a ma fi ojo meje korin yin a yin olorun be si ne to ba wa di ojo mejo ti ojo sunday a wa je ojo edupe olorun fe la aye re koja o fe la ilu koja o fe ran owo agbara re lati se iyanu iyin o jeun to ni agbara pupo a ma korin yin sugbe ma gbagbe pe a n gbadura lori ta n pe ni ide ti a pari ni ana lone a ma bere nibi irohin ayo ti won mu bo lati ile Syria ibodo awon Syria to wa duro ti awon ara Samaria eja wo akade ese kesan yen we awon ba keji ni ori keje eja mu ese kesan yen kaka kile wi nigba na ni won wi fun ara won pe won gbero lara ara won pe awa ko serere awon o serere oni yi ojo yin rere ni oni yi o ojo yin rere ni awa si dake ojo iroyin ayo awa si dake o gboro dake o gboro so oro ifu opolopo eniyan ta jo yin olorun pe bayi loluwa wi a fe yin olorun a fe pe owo re sokale si Nigeria a fe pe si ile Yoruba Omo Olorun be sibe o de ma na wa agbara re fun isegun yes bi awa ba duro titi di afemo jumo ta ba wa duro di idaji iya yo je wa yes nje ni sisi ye yes e wa e je ki asi lo so fun awon ara ile oba e je ka lo so fun awon ara ile oba ngba de be taro ifo baba ni ko possible abe mo kan te so ni ibudo siri awon ele ni agidi awon o ki fe pada leyin eyan to ba bori eyan awon ota kan be ti won fe pada leyin eyan mi mo boya iru ota yi koro be o nbe ninu rin ajo re loruko Jesu orun ma bori e amen olorun o bori e amen la ma yin olorun ojo ayo ni a o korin eyin si olorun nigba to ba to akoko re e lo si ese kerela nigba te so fun oba oba ni to ba ri be eyin won kan eja e lo egbe keke egbe esin to ku ti won ti paje oya e lo si ibudo Syria e lo wo to sele nigba tan gbe oko lo ti won sumo be
ese kẹrin la kilo wi nitori na won mu esin keke meji oba si ran se to gun awon ara sibe leyin wi pe elo wo so to ni abiro ti iyanu ba de o ma da ben po to na abiro iyanu o papa sele lorilede yi mi o le gbagbe oro to luwa so fun mi ni pa orilede yi ile yi o yi ma so fun wara ta de so fun oyin okuku ogbodo bori okuku ki bori male awon yin olorun ise agbara yo de se yes won si to won leyin de jodani won de to won leyin de jodani si wo wo gbogbo ona kun fun egbada gbogbo ona ibi to ti sa lo won le wo agbara sare bo agbara tin be lorun awon officers ti won wo ti okan won bale pe ilu yi a ko ni ibi ti won ti sa lo won bo agbara won de sonu ni wa nigba tan gbe iro ogun iro agbara ti won ri pe wahala ti de won de mo ko si wahala kankan ase orun lo le won danu won sa lo won de bo agbara won de ju sona yes ati ohun elo ti awon ara Syria gbe sonu ni yara won gbe sonu ni yara won yes awon je si pada awon se wa pada si pada yes won si so fun oba awon eniyan ti jade lo awon ewa jade lo won si ko ibudo awon ara Syria won wa ko ibudo awon ara Syria leyin igba ta ba ko ni eyin si olorun ya o ri pe o ko ikogun tori awon to ba ti ja ti won ba ti segun awon lo na ikogun o gboro ko ikogun leyin igba ti a ba ti yin olorun ba a ba ti n korin iwo na won ma korin ti a ba n jo iwo na ma jo e je ka yin olorun lati okan wa wa bibeli wi pe e ho iho ayo si oluwa eyin le gbogbo e fe si oluwa e wa ti eyin ti o ni siwaju re san 100 lo so be e ka siwaju si yes be ni a nta osuwon iye fun kikuna kan ni shekeli kan oro olorun be se owon wa di opo yes ati osuwon bali meji ni shekeli kan gege bi oro oluwa gege bi oro oluwa to ba ku ba pe bayi ni oluwa wi eyin e kan follow e te ba ti follow e o ti tan e tewo yin bayi e ko tele mi pe imi balegbe ruwa foni oluga ogo olorun oba mi o ogo olorun oba mi isegun ore re je ti okan ma yin oluwa ma yo ninu oluwa ri pe oni olorun e ma yin ni okan yin e ma yin ni okan yin gbogbo eyan ma yin orilede wo lo wa ilu wo lo wa ko ba n gbo yoba ti mo n so yi bere ti ma yin olorun fun ise agbara to fe se fun ise iyanu to fe se a wa jo gbo soke a wi pe eyin oba ogo ohun le olorun eyin oba ogo ohun le olorun ko se ya yo ti ti na o wa pe lawon ero ti mo lo na o ti je ti ma le won lo na lo ku e te ni an ga ni na ko do wo ra ti po po ye ju pa te wo ju re ti po po to pa re aye ti ye na e ti se re yo ma Tony gbogbo la ati iyin ati agbara gbogbo wa la yin lowo lowo a de ma se be fun ojo meje gege bi oro re eyin eyan eja popo eja pe si yo lo to no ropo ore atadara re anta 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 aleluya si yo si yo lo to no ropo ore I'm so alone.
yin nitori pe seun nitori anu yin duro lai lai fun awon ise iyanu yin fun owo agbara yin fun abo yin loruko Jesu Oluwa gba ope wa amen a o kori keta lati fi yin Olorun oya e ba wa yin Oluwa haleluya Eba mo reje su to ba la seka Eba wa ni Oluwa haleluya Eba mo reje su to ba la seka Eba mo reje su ba la seka Eba mo reje su ba la seka Eba wa ni Oluwa haleluya Eba mo reje su to ba la seka Olorun agbe yin ga ni gbogbo agbaye lati yin nitori pe ise agbara la te fe se nitori ise iyanu yin te fe se loruko Jesu Oluwa gba ope wa amen ogoruforuko la re haleluya Jesu Oluwa wa amen yo la lagbara Olorun e ba mi wa kayode isoro aye mi tan e o ka jo wa konrin lola lati fi yin Olorun ni aro kutukutu ojo aje loruko Jesu wara anuba amen a o tun gbadu ope na a o de to ko reyin si engineer ya gbo irina ka to wonu adura yin kilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko Mrs. Fola Sadeshoyinka lati ilu Sango lati Sango kini to Oluwa se fun yin nkan to lo nse fun mi ni pe ni ojo Sunday ngba ta pari iwuro tan yes so mo ma ni finish pe nkan kan run ni ju ara mi o de ti ma sele be so mo gba ti mo sun lori omo nle kan ni bi itan mi lowo otu mi sa pa omo nle ni ju ara yen o nkan yen na se impact o se nse mi bo ko to tele yen mo so ojo Sunday after that program on so mo wa gbe omi mo wa pray pe Olorun se bi oba o wa je wa ara re gbogbo nkan to le ma run loju ara mi pa mi se gbogbo patapata le ni gbogbo aye ni pa mi se gbogbo so mi mo esun niyan so mo wa ri pe won lo bi clip bi scissors nla kan won fi mu di aso bi white kan mo wire ko de pe ta pare nipa ogo aso wa aso pe ka ju aso ti o da mo pe Olorun ba wa se ogun e Olorun fun wa ni aso tutu so mo kon gba ti mo wa pa kini sosun la yen yo mo kon gbo pa eyan kokan pariwo ni mo wa wo pe a ti lo le je so gba ti ma wo ile mo wa ri pe alangba la ni o tobi gbo pe en wo lo lo ni en wo lo ni mo wa na ma wo lo ko ko lo ku da ni so mo cha ji ni so la so jo Sunday mo sha observe up to now ni eri mo to so dem Hallelujah. To ba ti sele be ma ka sam 23 Oluwa Olusagun tan mi pe anything Olorun so the blessing for me so gba to kan ya le ni jo meta mi re ki isisin o wa mo Olorun ti ba mi share gbogbo yin hallelujah hallelujah ogun to lo se ko ni gberi mo mo wa gbadua gbogbo agbara ti ba ti nu emi je oniya lato ni lo ku ni ri mo loruko Jesu ise re ko dide kaye re ko fo gbogbo to ba gboro to ba ti gbagbo orun aya won lenu amen yesu oluwa wa amen kilo jasi ewi ewi oruko yin ati bi ti e tin pe oruko mi ni Rukayat sa lati Libya Rukayat kini to lo ase fun yin ma oluwa se go to to nu aye ni
ni ojo Friday last Friday ti mo so okay after agba ta se iwuro to bene mo jo wa tun ba mo wa so pe ki fun bi eso bi pe mo jaro pa so ga ide mo ko ri pe mo ko bi eso ni ke lori de so ba ti mo wa ji mo sa pa iwo lati jo nta pe ti ni o wa wo gbe ti mo ko ti ni ri ki yo kon bayi e se ke se ara wan ta mi bu de se yen ta mi ti mo se pe o mi iwuro mi yen lati iwuro mo wa fi pa gbogbo ibi eso ni yen. So mo wa mu e se ke se ba mo se lo ti bonnet ni e je don mi mo wa lo so le ti bi e mi ji ti mo se wa o ke ni yen and so mo mi na mo de lo ti se so mo mi na ba run se pressure ti ba fi iwuro ati omi yen pa lara ti ba ti to nko ba se bi o ba fi o ma so ki no ma ku o ti e ni gbogbo o te pressure yo ma wa o ke oko mi na ise oko mi o lo de de amo la je da ti nko ba se bi o ba ti je ki mi o ni yan ko te gbogbo pe a se bi e kan ju kan o n ba o to ko mi ja. O ti yin amọ mo ni gbagbo pe Olorun baba se bi oba o ti yin o ma o ti ko isoro na ajo to so mi sa tin ga tin don go ti man ji oko mi ni mi wo lo gbogbo e ti so bi ponju Olorun je ka ni mo iso ko mi tin lo dede hallelujah apo ti ni di adura fun iteso aju ni dia yi ko yi ji be ni ko yi ji fun awa ta ba se tin ta baba won se awon ke ton se ni se awon le jabi yen ton se yawo ba won se aduro to luwa ni wa de mo pe a ni jogun ojo de ni ti loruko Jesu o na se ti na nse be to mo gbadura loruko Jesu ogun to se ko ni gberi mo eri re yo ma po si loruko Jesu gbogbo en to ba n gboro yi to ba ti gbagbo orun a ya won lenu Jesu oluwa wa iwo le ri ko mami sare wa gba iga lare o ko to pe iyanu loruko re iyanu loruko re mami lo se tege ka o le ti iyanu loruko re iwo ko iyanu loruko re amadara giga o abami lo se o tege ka o le ti iyanu lo oya iyanu loruko re iyanu loruko re iyanu loruko re iyanu loruko re gbọmi ayanfẹ mo pa ni ase iyanu ti ogun o le daduro laye bo ba wa bi se oya gba iyanu na amen gba iyanu na amen gba iyanu na amen iyanu ti ogun o kin ri fun o de sami oya gba iyanu na amen gba iyanu na amen gba iyanu na amen Jesus oluwa wa amen sare gba fai iyanu ti ogun o le daduro Oluwa ko to di May 27 Oluwa John die fun mi aduro da ba mi shafani fun are ba mi share program 20 times bo ba se share lo se leri sa aje to ba bi yanu ohun lo ma kon ni ope eni kan ba be je o sami o ma ri yanu amen ye o je sami o ma ri yanu amen sare gba package iyanu to ba fi se lara mi oluwa John die fun mi ko to pe May 27 iyanu ti oye ma ri ti wa fi ma se la be a so mu ni kon ni abo mu ko olorun se bi oba John die fun mi aduro da amen amen se bi oba o iyanu amen lo fi se lara mi aya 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 olorun se bi oba tete se tete se tete se tete se tete se tete se Jesu oluwo ni ikorita itiju o de ba mi se olorun ma yo si o amen o ma ri iyanu amen sare gbadura keta iyanu ti o se fowo bo
ko to pe me 27 olorun se bi aba o ya se fun mi aduo baba mi o iya lu ti o se ba ti o ba dogba fun mi joda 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 fun mi ko to pe me 27 olorun se bi aba o joda fun mi jesus oluwa wa awon ti nreti yeye re o de sami iya nlo ma ri amen awon ti nreti yeye re o de sami wo ba ri ijanu re amen awon to ko awon jopo nitori re lati fi o sesi o de sami o ma di ayen fun o amen e ku ko lo to sunu yara o de sami o ma di ri itagbangba amen mo pa ni ase olorun se bi oba ko to pe me 27 sami o ma ri janu amen sare gbagbo ko to ku yi oluwa swe gbo aje du dogo ko to pe me 27 o ja duro o ko jesu ara o ko jesu o ko ti se ko dogo ko to pe me 27 ara o se ko mi dogo olorun se ko dogo olorun se ko dogo Olorun to so egan Solomon ni oni Mustafa dogo ah mo mo paka kekere na resource na won ma se si ojo ma pawo ojo ma wo asibe won si duro ni si o wa du taye wo ah Olorun to so egan Solomon oni Mustafa to se gbo dogo sami meje o ma so egbo aye dogo amen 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 lo go jesus mo gbadura fun gbogbo eda to lanfani lati wo mi lowo lowo loruko jesus owo olorun ko bi aye re wo amen o korin ayo loruko jesus amen orin ayo ma gbenu re kan amen o da ba mi korin ayo owo oluwa to si se agbara yenu lo lo re ayi aye mi pada ori so iye ori so chiki re owo oluwa to si se agbara owo oluwa owo oluwa to si se agbara yenu lo lo re to iye mi pada ori so iye ori so chiki re owo oluwa to si se agbara Atiwawo. Amen. Kare pariwo. Oluwa o. Ye ki n kori tutun lọsẹ sada dura. Oluwa Jesu. Oluwa Jesu. Oluwa Jesu. Ẹ̀mí mọ̀. Ayé ayé o. Ye ki n kori tutun. Ayé ayé jẹ kori tutun lọsẹ sada. Oluwa jẹ kori tutun lọsẹ yìí. Ayé ayé jẹ kẹnu omi o fẹrẹ. Oluwa jẹ kori tutun lọsẹ sada. Ni oluko Jesu ki tolu awa. Amen. O pariwo. Oluwa ko se yi to pari oluwa je n gba leta iyo e sada dura oluwa jesus oluwa jesus oluwa jesus eh aye aye o ko se yi to pari oluwa je n gba leta iyo oluwa je n gba leta iyo je n gba leta iyo iro ye yo je n gba leta iyo oluwa je n gba leta iyo oluwa je n gba leta iyo oluwa je n gba leta iyo je n gba leta iyo oluwa je n gba leta iyo oluwa jesus ki so lara mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi loruko jesu o ma korin tutun amen loruko jesu o ma gba leta ayo iroyin ayo o ma gbenu re ko to ba le sami meje pelu fosoke momo baba loruko jesu mo ni kose to pari ileko ayo ma si fun amen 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 loruko jesu eh gbogbo eyan ja gbadura oluwa fi owo agbara re lai le yoba koja ati nigeria lapapo o ya dua o ko jesu o ko jesu o ko jesu e re o wa ta la nigeria koja ati nigeria yoba ya o wa ta o wa ta o wa ta
ti ya segun ni aje ni pa eje kiti ani segun olo wa je ki wa ti ogo ogo o so mu to le fu iya ja aje ko ni wa aje ko ni wa aje ko ni wa ni ma aje ni baba ko wani jamu se pa aje ko ni wa Eja popo e pariwo oluwa o fi owa ayo re owa agbara re fi laye mi koja o ya dua o wa jesu o wa jesu o wa jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kide segun ti mo ni do ti ma fi boji ota mi je emi awon woli agbara ni israeli mo so tele si en to ngbo mi leti bi o ba gbo ni eti re ohun mi ohun ti mo so si aye re ni wi pe irohin ayo ma sele amen wa gbo irohin ayo amen lati okere lati itosi wa gbo iroyin ayo amen lati odo omo re lati odo oko re lati odo yawo re wa gbo iroyin ayo amen be ni yore amen yesu oluwa wa amen oruko oluwa aye ra fo amen o de ma dara fun o amen program ti aro iyin na ni a o yin olohun bi oluwa ti wi be ni se woli a tele mo ti so ye lati ana so e mura ka jo gbadura adua lo ngba agbara o ki gba to ba te de ore meji agugu laaro yi labe bridge o ba wo ko nbe ta gbe wa si church ni ofe yen ni kokko en te ba wa ni agbegbe Iworo Road labe bridge Iworo Road ye lago meje mo ko ti wa nbe e wole sibe ijo ma bo ni church o ma ni agbara laaro yi awa ta wa ni agbegbe ojo e je ka lo si ile epo Ladegua Ladegua Filling Station ni ojo iwaju le po yen eduro sibe e ma ba oko nbe lago meje e o ma gbe yin wa si church lati ojo mo de gbadura bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ti emi duro aye re ma fo lagbara olorun ni ola ni isoji lani o ma bere ni ilu Abuja ibo lati pade lago merin ni ola Papa Ground Saint John Paul 2 Catholic Parish ni opposite Federal Housing ne Kubwa Kubwa Expressway ni ilu Abuja ibe la o ti pade fi di laye la o ti pade ta o ti gbadura e gbo mi dada bi oluwa ti be ti emi e wa ni waju oluwa ti emi duro aye re ma fo ibi kibi to ko wa ni agbegbe Abuja to ti gbo mi e kede fun awon eniyan yin ka jo pade ka jo gbadura ibe wo awon aposteli ewa wo ise awon aposteli bi ti igbani o nsele sibe loruko oluwa mo kede si aye re gbogbo agba to lo ni lo loruko jesu agbara ye ma dasan amen mo no ma dasan amen o ma dasan aye ra fo amen yo de dara fun o wa de se bi oba fo number sile fun ebe adura ti ibere 070 4178 0219 send the message as well as 080-820-8888 loruko jesu wa ri anugba amen eyi ti olorun lo fun ise iranse yi e tewo yin siwaju mo sure ni oruko oluwa ti o da aye ati orun loruko jesu ti nasareti ki ose ko to koja ibukun to ti ri laye loruko jesu ọ̀rọ̀ àgbà fún ọ lọ́sẹ̀ yìí inú rẹ̀ á dùn wàárí ànúgbà ìwọ tó fẹ́ ṣe tí ò ti ṣàgbára
loruko oluwa mo so fun o pe ona ma la fun o amen wa de se bi oba amen oloba fi si olokan lati se ohun fun ise ranse yi lati promote ise yi ki lo ma se wa ko number sile mo so fun o pe gbogbo ti o ba se fun olorun ko ki kereju be ki poju oluwa lo da o o de ni awon kan iyanu to fe se nu aye re fe san tight e pa pa lo ni jo sunday abo fe san ore re ko number sile 3032670285 Mustafa Solomon Moses be ma gbe jade ni Fourth Bank loruko Jesus wari anuba amen o ma dara fun o amen eyan loje bi oni ati e te se warden and the first ray mo gbadura loruko Oluwa to daye ati orun aye re ma fo amen o ma dara fun o amen gbogbo ton struggle lati jo e to ti sase yori e mo pase loruko o ya lo si ati yori amen o kan ra bale gbogbo ton ba lo be apere igbagbo agbara to be nu e je Jesus ko ya ati mimo amen o ya gbagbara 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 aye re ma fo o ma dara fun o be ni yori wa de se bi oba Jesus Oluwa wa amen la oi e ja pade isin ti oni ma lagbara gbogbo practice wa pata lati se akanse adura yi e ja jo yin olorun ka jo gbadura o wo orun lo wa ni Oluwa lo so be ko ba gbo pe bayi Oluwa wi ohun wo li ni enu mu lo ti gbo ohun ti Oluwa wi si kiesi nigba to ba soro iyanu a de tele mo de mo loruko Jesu omini lati orun wa yo sele loruko Jesu amen wa de ri anuba ko ju se de kan so fun pe eye ri kankan le ri kan mo ti ya o gbogbo Abuja Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Obade o Baba Jebi Obade o ayeraye setan lati na wa gbara Abuja FC Team for Christ 2021 ina si Olorun alaye ti na mi mi ma jo bulabula ninu e Apostle Doctor SMO Mustafa Jebi Baba Jebi Oba ilu Abuja ma mi titi ninu isoja lagbara layi papa Korea ni di fire di ro lowo la to ke wa ogun kosi ninu aye e ti dopin no ma poverty stagnancy disappointment barrenness sickness failure gogo ogun lo ma se gogo ede ma ja parara e tu yaye ma bo sori papa grand Saint John Paul II Catholic Parish sojoju confederate housing kubo expressway kubo ilu Abuja bere lati Monday 17 titi wo Friday May 21 odun yi lago merin role lojo marun ototo ise mi ati ise iyanu oju koju ma sele daju daju iwo gangan le ri kan loruko Jesu baba bo se ko ri niyan fun mo Olorun to ba ti ni gbagbo to ba ti ni igbeke ile renu Olorun ko si bo ti o ko ogun na le to e le ni ijakule e tun fe ni iriri iwu osin alagbara n bayi lori afefe e tun je ka pade ni ola ni dede ago kan na e la ago ago marun abo owuro si ago mefa owuro titi igba na olu Olorun Olodumare oni fi wa sile e lo se bi oba